dédé àsìkò ìdìbò wí tẹ̀sí ń gbọ́ mẹ́rẹ́ kí á gbàdúrà ayérayé nínú àwọn ọ̀run àṣeyín lọ́ba fún àánú àti ojúre tí a rí gbà láti tún rí ọjọ́ ìṣẹ́gun àkọ́kọ́ nínú oṣù kejìlá. àdúpẹ́ ogun tí ẹ ti ṣẹ́ fún wa láti inú oṣù kìíní títí dé oṣù kejìlá tí a wà yìí. a sì dúpẹ́ nítorí pé ẹ ó ṣẹ́gun fún wa délẹ̀, a ó sì la ọdún ìjà ní ayọ̀ àti àlàáfíà. ògo ni forúkọ yín. ọ̀rọ̀ náà tí a gbọ́ lé ní kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. àmín àmín ní orúkọ Jésù. ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. èní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ karùn-ún oṣù kejìlá. àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ìpamọ́ ẹgbẹ́ látòkè. ìpamọ́ ẹgbẹ́ látòkè. àmú àkọsórí wa nínú ìwé ìṣe àwọn àpòstélì orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. ìwé ìṣe àwọn àpòstélì orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. wọ́n sì wí fún un pé gba Jésù Kristi gbọ́ o, a ó sì gbà ọ́ là, ìwọ àti àwọn ará ilé rẹ pẹ̀lú. nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé ìṣe àwọn àpòstélì orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkànlélógún títí dé ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. ìwé ìṣe àwọn àpòstélì orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkànlélógún títí dé ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n tó kà báyìí pé nígbà tí wọ́n wà ní àìjẹun ní ọjọ́ púpọ̀. nígbà náà ni Paul dìde láàrin wọn, ó ní, alàgbà, ẹ̀yin ìbá ti gbọ́ ti èmi kí a má ṣe súkọ̀ kúrò ní Krétè. ewu àti òfò yìí kì bá tún dé bá wa o. ǹjẹ́ nísinsìnyí mo gbà yín ní ìmọ̀ràn, ẹ tújú ká, nítorí kì yóò sí òfò ẹ̀mí nínú yín o, bí kò ṣe ti ọkọ̀. nítorí áńgẹ́lì Olúwa tí èmi ń ṣe àti ẹni tí èmi ń sìn, ó dúró tì mí ní òru àná, ó wí fún mi pé, má bẹ̀rù Paul, ìwọ kò lè ṣàì má dúró níwájú Késárì o. sì wò ó, Ọlọ́run ti fún àwọn tí ó bá ọ wọkọ̀ pọ̀ fún ọ. ǹjẹ́ nítorí náà, alàgbà, ẹ dárayá o, nítorí mo gba Ọlọ́run gbọ́ pé yóò rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ti sọ fún mi. wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun nínú bíbélì kíkà wa tòní. nígbà tí Paul wà nínú ìjì tí áńgẹ́lì Olúwa bẹ̀ ẹ́ wò, ó sọ fún àwọn tó yí ká pé, ǹjẹ́ nísinsìnyí mo gbà yín ní ìyànjú kí ẹ tújú ká o, nítorí kì yóò sí òfò ẹ̀mí nínú yín o, bí kò ṣe ti ọkọ̀. ìṣe àwọn àpòstélì orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìléníogún. mo sọ fún àwọn ènìyàn pé mo ní oríṣi àwọn ọmọ mẹ́ta, àwọn ọmọ onípele kẹta, àwọn ọmọ onípele kejì àti àwọn ọmọ alákọ̀ọ́bẹ̀rẹ̀. lápapọ̀, pàápàá jùlọ ní Nàìjíríà, ọ̀pọ̀ ènìyàn ló máa ń pè mí ní dádì. mo máa ń pín àwọn èèyàn bẹ́ẹ̀ sí àwọn onípele kẹta. olùdarí pàtàkì ìjọ kan kọ lẹ́tà sí mi. ó bẹ̀rẹ̀ lẹ́tà rẹ̀ pẹ̀lú, dádì mi ọ̀wọ́n. tí àlùfáà bá jẹ́ dádì sí àwọn adarí ìjọ mìíràn, ní kedere, àwọn èèyàn bẹ́ẹ̀ jẹ́ àwọn ọmọ mi onípele kejì. àwọn wọ̀nyí ni wọ́n jẹ́ alákòóso lápapọ̀ fún àwọn ìjọ mìíràn tí wọ́n sì fẹ́ràn mi. ní ìparí, mo ní àwọn ọmọ alákọ̀ọ́bẹ̀rẹ̀. àwọn wọ̀nyí ni wọ́n jẹ́ ọmọ ìjọ olùràpadà Kristi ti ìjọ Ọlọ́run. mo sì máa ń yangàn pé ìpamọ́ látòkè tó bò mí, òun ni ó bo àwọn náà pẹ̀lú. ààbò áńgẹ́lì tí mò ń rí gbà ni àwọn náà pàápàá náà ń rí gbà pẹ̀lú. gẹ́gẹ́ bí Paul nígbà tí ó wà nínú ìjì, bí a ti kà nínú bíbélì wa ti tòní. ní ọdún díẹ̀ sẹ́yìn, nígbà tí mo wà ní Zambia tí a lọ fún ibi ètò kan, ọlọ́pàá kan lọ síwájú wa láti ràn wá lọ́wọ́ pẹ̀lú àwọn ọkọ̀ ojú pópó, ṣùgbọ́n ọkọ̀ kan gbá ọ̀kadà ọlọ́pàá náà kọjá àtúnṣe, tó sì ju ọlọ́pàá náà sí òdì kejì ojú pópó. òkú rẹ̀ ni wọ́n gbé kúrò lójú pópó. ó bà mí lọ́kàn jẹ́. mo wí pé, dádì mi, ọ̀dọ́mọkùnrin yìí wà pẹ̀lú mi. ó wà lára àwọn olùṣiṣẹ́pọ̀ pẹ̀lú mi ni. ó yẹ ojú ọ̀nà fún mi ni. jọ̀wọ́ bá mi gbà á là. tó bá jẹ́ ètò ìjọ tiwa ni, mi ò bá yí i padà. ṣùgbọ́n mi ò fẹ́ já àwọn ènìyàn tó pè mí láti odidi Nàìjíríà kunlẹ̀ Ọlọ́run. nígbà náà mo lọ sí ibi ètò náà
gbogbo ìgbà tí ọkàn mi bá lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá náà, gbogbo ìgbà ni ọkàn mi máa ń lọ sí ọ̀dọ̀ rẹ̀. Lẹ́yìn ètò náà, mo béèrè nípa ọlọ́pàá náà. Wọ́n sọ fún mi pé ó ti jí. Kódà egungun kankan kò kán. Bẹ́ẹ̀ ni àpá kankan kò sí lára rẹ̀ rárá. Lọ́jọ́ náà ni mo rí kedere pé iṣẹ́ ìpamọ́ ẹgbẹ́ Ọlọ́run látòkè wá ni. Tí èṣù bá gbìyànjú láti fọwọ́ kan ẹnìkan lára àwọn tí o fẹ́ràn, pé Ọlọ́run láti bò wọ́n pẹ̀lú òfin ìpamọ́ tí ó fi pa ọ́ mọ́, ó sì máa dá ọ lóhùn. Àdúrà pàtàkì. Baba, ọ̀nà tí ò ń gbà láti pa mí mọ́, jọ̀wọ́ jẹ́ kí ìpamọ́ náà kó dé ọ̀dọ̀ gbogbo àwọn ọ̀rẹ́ àti ìdílé mi gbogbo lórúkọ Jésù. Àmín. Bọ́kọ̀ ọba lọ sókun tó lọ sọ́sà á padà sí èbúté. Ọlọ́run yóò pa wá mọ́ àti àwọn ẹbí àti ọ̀rẹ́ àti alábàágbé àti ojúlùmọ̀ wa yóò pa wá mọ́, tó jẹ́ wípé gbogbo wa náà ó rí ọdún tuntun láyọ̀ àti àlàáfíà. Àmín. Olúwabùkọ́lá Akó ni orúkọ mi. Nígbà tí a pàdé ní ọ̀la, ó dàbọ̀.